àbọrúbọyè nílé Ifá o, abọ́ ìbọ ṣíṣẹ́ o, ogbó atọ́ àsúre ìwòrìwò fún, àdúpẹ́ lọ́dọ̀ olódù tó máa rè, àṣebà lọ́wọ́ akọ́dá, àṣebà lọ́wọ́ àṣẹ̀dá, àṣebà lọ́wọ́ ẹ̀yin ìyá mi ajífòrúwọ̀lú, a máa ṣebà lọ́wọ́ ẹ̀yin babaláwo. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà tẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, ìbà òyìgì igi ajípọ̀jọ́ kúdà, kábíyá ò sí o, olódù tó máa rè. Abá ọmọ wa bá a dúpẹ́ lówùúrọ̀ tòní, abá ọ̀rẹ́ wa bá a dúpẹ́ lọ́jọ́ tòní, abá bírọ́dà wa bá a dúpẹ́ lọ́jọ́ tòní, ìyẹn Fátúnmi ṣe ọ̀pẹ, kí Elédùmarè tún kàyẹ máwọn alàyè lọ́jọ́ tòní. Adúpẹ́ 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 pẹ́ òkun, adúpẹ́ lọ́wọ́ olódù tó máa rè, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o, a ṣèbà lọ́wọ́ àwọn ìyá mi sẹ́, adúpẹ́ lọ́wọ́ èso ọ̀dàrà, pé ìwọ Ọlọ́run ọba Elédùmarè ó tún ka Fátúnmi ṣe, ó tún kàyẹ máwọn alàyè lọ́jọ́ tòní. Ó kú orí tó kádún lọ́jọ́ tòní, Fátúnmi ṣe ọ̀pẹ àkàbí. Ó kú orí tó kádún o, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ bí wàá ṣe láyé, nínú owó, nínú ọlá, ẹ̀mí gígùn, fọkànbalẹ̀ tó ń ta àlàáfíà ara o. Àwọn àgbà bọ̀ wọ́n ní àdán ò lórí adé, gbogbo ara ló fi ń bọ́ bọ́rọ́bọ́rọ́. Àwọn àgbà yìí kan náà wọ́n ní òǹbẹ̀ tá a rí yẹn ò lọ́rùn tá a tokùn bọ̀, gbogbo ara ló fi ń bọ́ bọ́rọ́bọ́rọ́ o. Àwọn àgbà yìí kan náà ná ní àkékè ò nídìí ìjókòó, wọ́n lòun náà ń bọ́ bọ́rọ́bọ́rọ́ ni o. Kí wọ́n Fátúnmi ṣe ọ̀pẹ kó o bọ́ lọ́wọ́ oṣoolé, kó o bọ́ lọ́wọ́ àjẹ́lé, kó o bọ́ lọ́wọ́ emèrè, kó o bọ́ lọ́wọ́ lẹ́bọ lóògùn. Òkú ọjọ́ òbí tòní, ikú ti rí ọkété, àrùn ti rí ọkété, òfò ti rí ọkété, bẹ́ẹ̀ làdánù ti rí ọkété o. Ọdọọdún báyìí là ń rógbó, ọdọọdún báyìí là ń ráwùsọ, ọdọọdún báyìí là ń rọmọbì lórí àtẹ o. Ó ti sọdún tòní, wàá ṣe tẹ̀mí nínú owó, wàá ṣe tẹ̀mí nínú ọlá, wàá ṣe tẹ̀mí nínú àlàáfíà, wàá ṣe tẹ̀mí nínú ìgbéga o. Iṣẹ́ rẹ ò ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́, bó o bá ṣe ń tu báyìí yóò máa gba tútú, bó o bá ṣe ń dé báyìí yóò máa gba dídè. Níwọ̀n ìgbà tí ó bá tún fi dọdún tí ń bọ̀ báyìí, wàá ti wà nínú ilé tiẹ̀ o, wàá ti ní mọ́tò tiẹ̀, wàá ti máa gbé nǹkan rere sínú ayé láṣẹ Èdùmàrè. Ọlá ìyá àti bàbá tó tara wọn jáde, ọlá bàbá wa Ifádòkun, lágbára Ọlọ́run bá wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí láyé. Ọlá ìyá àti bàbá tó tara wọn jáde, wàá sọ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí láyé. Ó ní bá wọn kún rèwerèwe, bọ́dún bá ti dún bá ìpèrègùn a máa máwọ̀ tuntun wálé ayé ni o. Fátúnmi ṣe ọ̀pẹ, lágbára Elédùmarè wàá mọ ọbẹ̀ ni o. Ìmọ̀ọ́ta ò ní ṣẹlẹ̀ ọ lórí, ọlá èso ọ̀dàrà, ọlá afá o, ọlá ẹ̀rìndínlógún, ọlá Ọ̀rúnmìlà, bàbá àgbọnmìrègún, ọlá àwọn ìyá mi ajífòrúwọ̀lú, ọlá Ṣàngó, ọlá àwọn òrìṣà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan o. Wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, kò ní jí àṣemọ fún ọ. Èmi àdúrà gbolúwa Tóyìn Bàbágòyà tó ń ta wọn mọ̀lẹ́bí mi là ń bọ́ yọ̀ lápá bí pé ó kú ọjọ́ òbí tòní, Fátúnmi ṣe ọ̀pẹ. Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òbí láyé, nínú owó náà látún tẹ̀mí gígùn fọkànbalẹ̀. Máa jókòó, máa dúpẹ́ lọ́wọ́ èso ọ̀dàrà, bó tó kà ó yẹ má wà láyé lọ́jọ́ tòní. Ó kú ọjọ́ òbí tòní o, ó kú orí tó kádún lọ́jọ́ tòní. Ọ̀rúnmìlà ó gbì ọ́, Ifá ó gbì ọ́, èso ọ̀dàrà ó gbì ọ́, Àbàtálá ó gbì ọ́, gbogbo àwọn arúnmọlẹ̀ káàkiri wọn ó gbì ọ́. Ó kú ọjọ́ òbí tòní, ó kú orí tó kádún lọ́jọ́ tòní, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. Àdúrà àgbà àti mọ̀lẹ́bí wọn ló ń kí ọ o, pé ó kú orí tó kádún lọ́jọ́ tòní, Fátúnmi ṣe ọ̀pẹ. Ẹ mọ́